ló tún fẹ́ jà o. ọ̀rọ̀ wa kan ojú la rí gan o kó wá bọ́ ta kó wá fi hàn wá ní ojú gbogbogbò báyìí pé òun ni ọkọ ìyàwó náà tí a fi ọmọ ọba fún o. Baba, ina da karu, ina da kyau. Ah? Ọkùnrin yìí máa lágbára o. Iná ni wọ́n sọ fún bàbá mi, abẹ́rẹ́ fó ṣe lẹ́wà. Ẹwà pa ni, wọ́n máa ti ti sọ fún yín o. Ẹ̀yin onílé ọlọ́nà owó lẹ́ ń wá ní àbí yìí. Bẹ́ẹ̀ni ẹ sọ̀sọ́. Ó sì ọ́ gbogbo ọ̀rẹ́ òkúkú fẹ́ rà dénú tẹ́lẹ̀. Òjòwú ni ọ̀ fẹ́ nìkejì.